ǹjẹ́ mo sì bá Ọlọ́run Olódùmarè ọba tó ní mí máa ń ṣe lọ́wọ́ àìwá ní màá ṣe mọ́ Ọlọ́run ọba Aláwùrábí má kọ̀ díẹ̀ sẹ́mi Abíọ́dún ọmọ Láwùyí o. ǹjẹ́ mo kí yín níbi gbogbo tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹnìkan kì í gbọ́n tán lé ayé o. nítorí náà ẹ má jẹ́ ká ya ọlọ́gbọ́n lójú ara wa o, nítorí wípé ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n òní kì í jẹ́ ká pe àgbàlagbà ní wèrè. ẹsẹ̀ Ifá kan tiẹ̀ sọ wípé ọlọ́gbọ́n ayé kan ò ta kókó omi méjì aṣọ, mànàmáná kan ò mọ iye èrùpẹ̀ ilẹ̀, lárìnà ká kan ò débi ọ̀nà gbé pẹ̀kun. ní ìgbà ìwáṣẹ̀, Ìjàpá tìrókò ló kó gbogbo ọgbọ́n ayé ó kó sínú akèrègbè kan, ó lóun fẹ́ lọ rí gbé pamọ́ sọ́rùn ọ̀pẹ. ó ní gbogbo ẹni tó bá ti nílò ọgbọ́n ó di dandan kí wọ́n máa wá bá Ìjàpá tìrókò láti béèrè ọgbọ́n lọ́wọ́ òun. Ìjàpá gbéra láàárọ̀ ọjọ́ kan o, ó lọ sídìí ọ̀pẹ tó fẹ́ lọ rí gbé ọgbọ́n pamọ́ sórí ẹ̀. bó ti dé dìí ọ̀pẹ, ó gbé akèrègbè tó kó gbogbo ọgbọ́n sí, ó gbé kọ́rùn. ṣùgbọ́n bó ti ń gbìyànjú àti gun ọ̀pẹ, akèrègbè tó wà láyà rẹ̀ ò jẹ́ kó rọrùn fún un láti rí ọ̀pẹ náà gùn. orí ìgbìyànjú yìí ni ìgbín ti ń kọjá lọ láàárọ̀ tó bá a. gbogbo wa la mọ̀ bí ìgbín ṣe lọ́ra rìn tó. ìgbín béèrè lọ́wọ́ Ìjàpá pé èwo ló ń ṣe níbẹ̀ ń, ṣùgbọ́n Ìjàpá ní òun ò ṣe nǹkan kan pé kó máa bá tirẹ̀ lọ. ìgbín bá tirẹ̀ lọ lóòótọ́, ṣùgbọ́n nígbà tí ìgbín tún padà bọ̀ lọ́wọ́ ìrọ̀lẹ́, ó tún bá Ìjàpá tìrókò tó ń gbìyànjú láti gungi ọ̀pẹ náà. ó tún wá bi léèrè wípé èwo ló ń ṣe nídìí ọ̀pẹ látàárọ̀. Ìjàpá tìrókò wá dá ìgbín lóhùn pé akèrègbè tó wà lọ́wọ́ òun yìí lòun fẹ́ gbìyànjú láti lọ rí gbé pamọ́ sórí ọ̀pẹ. ìgbín ló wá dá lóhùn pé ó wù. níwọ̀n ìgbà tí akèrègbè yìí bá wà ní àyà rẹ̀, yóò nira fún láti gungi ọ̀pẹ. ìgbín wá sọ fún wípé kó yí akèrègbè náà padà, kó gbé akèrègbè náà sẹ́yìn, wípé nígbà yìí yóò rọrùn fún láti gungi ọ̀pẹ. Ìjàpá ṣe bí ìgbín ti wí, ló bá múgi ọ̀pẹ gùn lóòótọ́ pẹ̀lú ìrọ̀rùn. ṣùgbọ́n nígbà tí Ìjàpá dókè lórí ọ̀pẹ, ó wá wò wípé ní ohun tóun ti rò wípé gbogbo ọgbọ́n ayé òun lòun ti kó sínú akèrègbè ọwọ́ òun yìí, wípé gbogbo èèyàn ni ó máa wá béèrè ọgbọ́n lọ́wọ́ òun nígbà tí wọ́n bá fẹ́ nílò ọgbọ́n. ó ní àṣé ẹ̀yìn ni ọgbọ́n wà. èyí ló mú kí Ìjàpá tìrókò kó kúkú gbé agbè tó ti gbé dọ́rùn ọ̀pẹ, ó jù sílẹ̀ látòkè. agbè náà wá fọ́ká yẹlẹyẹlẹ. ó ní ẹnìkan kì í gbọ́n tán. tó ohun tí mo tún ní ká dára wa lẹ́kọ̀ọ́ lé lórí nìyí. orúkọ tèmi ò yí padà o, Abíọ́dún lèmi ń jẹ́, bàbá tó bí mi ló ń jọ́ Láwùyí. ǹjẹ́ títí dìgbà míì tá a tún máa pàdé, ẹ jẹ́ kí gbogbo wa ká máa fi ọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n